Leo báyìí èmi ètò ààbò wọn lólùfẹ́ wọn máa ń do crush wọn. Wọ́n do for Africa. Mi ó sọjọ́ mẹ́jọ wéèrè mi wé bí èmi ó dà sàn bẹ́ẹ̀. Ó dà sàn bẹ́ẹ̀. Mi mo mọ̀ fọ̀ fi èsàn bẹ́ẹ̀. Èsàn bẹ́ẹ̀ wá ẹ̀sàn. Bá fọ ìfẹ́ complain bí wákà fọ yẹn. Pẹ́pẹ́ sí o, country o, ó ní o, dìmọ̀ bínú o, wé ìṣẹ́ kan mi o, wé ìṣe kìnìkan o, wé tí mò ń wá jẹ́ o, wé tí wọ́n wá ṣe o. Dèdè wa pátápátá ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lọ. Mi náà ni mo fẹ́ gí àwọn kankan wọ́n nípa Ondo State yẹ wọn mọ̀. Àwọn ẹ̀dá bá ti gbọ́ Ondo àwọn òfòfin Ondo nìkan orí inú Ondo State ẹ mọ̀ yàtọ̀. You don't know the difference. You don't know. So today I want to tell you guys the boundaries that Ondo State have with other states. Boundary o yànnẹ kò pẹ̀lú àwọn other states náà ni mo fẹ́ gí yàn wọ́n náà ni. Ọ̀kíní yóò ṣòkíní bẹ́ẹ̀ yóò àṣìyẹ boundary pẹ̀lú Èkìtì state. Ondo State àṣìyẹ boundary pẹ̀lú kíyìn Èkìtì state. Rí ẹ̀ bá a mọ̀ ò ti gbọ́n níbẹ̀ o. Mo fẹ́ gí yẹn gan láì wò dà mọ̀ for fi. Do you know that Èkìtì state came out of Ondo State? We are the father of Ekiti State. Ara Ondo State. Ekiti State jáde. Ekiti State was being originated from Ondo State. If you don't know, I'm giving you free of charge. Free of charge information that you don't know. I'm telling you right now. So, we are sharing boundary with Ekiti State. So, Ondo State is sharing boundary with Edo State. Odo bá ti fu ọ̀rẹ́ mi ló gbọ́nà bìdí lọ. Boundary kan yí bẹ́ẹ̀. A share boundary pẹ̀lú Edo State. So do eba ama. Ondo of Africa me gin be for a share boundary o pẹ̀lú Edo State o. So do ala calm down. Mo carry wọn wá no ni se. Mo fẹ́ gbọ́ wọn jigijigi. O no ni. So another boundary a share pẹ̀lú Kogi. Ondo State a share boundary pẹ̀lú Kogi State. A share boundary pẹ̀lú Kogi State. O bó ṣe lọ yẹn bó ṣe já wọn sí un àdókà wọlé nẹyọ kọ̀ọ̀kan ló ká wọlé bẹ́ẹ̀. A tún ṣe boundary pẹ̀lú Ogun State. Tó bá ti fu ọ̀rẹ́ bẹ́ẹ̀ tó gba ọ̀nà tó bá fẹ́ wọlé ọ̀nà Èkó a ṣe boundary pẹ̀lú Ogun State. Ondo State a ṣe boundary pẹ̀lú Ogun State. Yóò wá ṣe paríparí ẹ̀ yóò last ní fọ̀fin. Ondo State a ṣe boundary pẹ̀lú Ọ̀ṣun State. Ọ̀ṣun ló bá ti bọ̀ bẹ́ẹ̀ kú Ondo bẹ́ẹ̀ bá ti fu ìfẹ́ tẹ̀dó àṣìyẹ boundary pẹ̀lú wọn èyí ẹ̀ gbà wọ́n gan mo fọ ẹni kókó yìí Òkègbó a ní Òkègbó ní local government lẹ́lùjí Òkègbó ní local government ní Ondo. So àṣìyẹ boundary pẹ̀lú Ọ̀ṣun State èyí ẹ̀ so dọ́là calm down o àbá Ọ̀ṣun State tán o a ní boundary pẹ̀lú wọn Abẹ́òkìtì tán àbá Kogi tán àbá Ẹdó tán àbógun tán so dọ́là calm down wákàjá ẹ sọ wákà gbọ́ Ondo State ké wá sọ́kàn o mi nàgbà àbámlẹ̀dùnmáì by God's grace I will be telling you guys more about Ondo State. I don't know what the misconception, the stereotype, blah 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 that you heard of my state. No, you want to know more about Ondo State? Oh my God, see ya on the next episode.